a le chantier ya ke la apo dodo katang reni chito salo bra songbe ahai nyako na ka toro bonari be agbanu amade na mui wo mui ya fa baji amo yo fa ba mi o ga boy aha so ya donchi that's o baba ko do lo kata lo ya gbona to ogo galawa de jianyo don nobody no ro se don ko bi ko no yan logo amo yo mo no apojo ye votoli asai no ni votem to ni dalo so pe la ke kata lo kata bari o baba ko kire o ya ko ji ni para bo abu foro kire o mari no mu ono pa ko ma ka te ko bo lu ado damu de biala o mo fa ko mo no ati na faro huna raki makania awu egba ko huna raki lo o nya na bi jamu na bi jamu amon baka ya kato na marako badano ya no nya mato gbajire to gbajo baba ọmọ ni no kata bare ni na ba ko Ago. Osi ìyàwó ọkùnrin akata bẹ́ẹ̀ sí àgọ́dún náà ọgbẹ́ pọ́ máa máa o nájọ ní atọ́lá ọgbẹ́ pọ́ máa máa ó nu ọkú ẹ̀dọ̀ ẹ̀yìn ààrùn tó máa fi ọkùnrin rọ́pà wọn láyé ní ọkàkàkà dókì ẹ̀mí ìyà jípa àtọ́jú ọkùnrin ẹ̀sẹ̀ náà ẹ̀mí ìjípa àtọ́jú ọkùnrin ẹ̀sẹ̀ náà lẹ́kẹ̀ẹ́ mi àwọ̀ tọ́jú àwọ̀.